22nd, ṣé 22nd lè ní ṣá. Ọjọ́ náà sáré ni, kan sáré àwọn ibi tó ń sáré lọ. A kí ẹ̀yin olólùfẹ́ wa lọ́tùn lósì. Ṣé dáadáa ni gbogbo wa wà níbikíbi tí a ti ń wá jíjẹ àti mímu. Ní ta máa jẹ, lákòókò ń wá káàkiri tó máa jẹ wá. Ọlọ́run jẹ́ ká pàdé ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè àti gbogbo ṣe ń lọ lénìí. A kú iṣẹ́ lọ́tùn lósì. Kò kúkú ní sú wa, kò ní rẹ̀ wá. A dẹ̀ lè ṣe lásán. Orí ẹ̀ ń ṣọmọ ológun bẹ́ẹ̀ ni. Kò ní sí pẹ̀lú ìyá rẹ̀.